àpènà Fatai ọlọ́mọ wẹ́wẹ́ tí ń sọjọ́ bí lónìí lẹ fi ń gbóhùn lẹ́nu mi ọmọ eléwéere. Adésínà okú àdó olórí àpènà ògbóni ìbílẹ̀ tẹ́sísìn okú àjọ̀dún oríkàdún tó bá ọ láyé. Aya rẹ̀ ló rán mi wá o, ló rán mi wá o. Olúbùnmi Àpèkẹ́ ló rán mi wá o. Ọmọ ajáwé dúró Olúbùnmi Àpèkẹ́ ló ní kí n wá mọ́ kọ́kọ́ òun. Olówó orí òun ti ń ṣàjọ̀dún oríkàdún. Àpènà Fatai Adésínà o. Bàbá Òkìkí o, bàbá Toyib, bàbá Bólúwá ti fẹ́ mọ́ gbóhùn ẹnu mi ọmọ eléwéere. Bàbá Tọ́lání, bàbá Adijat, bàbá Pẹ̀lúmi. Ẹ mọ̀ mọ̀ pé mo máa ń lóyún, mo máa ń lóyún. Mo mọ̀ pé mo bọ lóye, mo gbé ọ lórúkọ. Orúkọ là á pè ládéládé, orúkọ là á pè lóye lóye. Ṣe bí orúkọ la kúkú fi gbọ́ ọba. Ẹ mọ̀ jẹ́ mi nígbèjẹgbẹ́jọ. Ẹ má dákun ẹ mọ̀ jẹ́ mi nígbèjẹgbẹ́ndínlógún. Ọ̀rẹ́ Olúwo Yínká ẹ mọ̀ dágọ̀ ìjọgọ̀ ọjọ́. Ọ̀rẹ́ Àrífá Lájògùn o. Ọ̀rẹ́ kọ̀mándà náà ni mo pèrè lọ́wọ́lọ́wọ́ o. Ọlọ́mọ wẹ́wẹ́ mo rí bá lọ́dọ̀ ẹ̀yìn. Ìbáyá mi àgbẹ̀ ni o. Ìbáyá mi àgbẹ̀ ni Àjíbọ́lá ọmọ ẹ̀dọ́. Ọ̀rọ̀ gbẹ́nu létí tí ń kù yùmùyùm. Ìyá mi àgbẹ̀ nílẹ̀ pèlẹ̀ tiẹ̀ mẹ́mu. Ìyá mi àgbẹ̀ nílẹ̀ pèlẹ̀ mòwúrọ̀. Ìyá mi àgbẹ̀ nílẹ̀ pèlẹ̀ kọtí ọwọ́. Àpènà ọ̀la ẹ̀kọ́ ẹ̀dùn o. Àpènà ọ̀la. Àpènà ọ̀la aràgùn láyì lẹ́dí ìyẹ́. Ó ràgùn tán, ó kọjú ẹ̀ sí lóró òòlù. Bẹ́ẹ̀ tí ń sọjọ́ ọ̀bí lónìí. Orí oúnjẹ kẹ́ egbò, orí oúnjẹ kẹ́ ìtọ́. Ẹ ò ní fọ́dún eléyìí ṣàṣemọ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ó wá dìlé àwọn bàbá tó bí yín lọ́mọ. Mo ní wọ́n kì ọ́ bí ọlọ́gùn kẹ̀kẹ́ o. Ọkọ Olúbùnmi o, wọ́n kì ọ́ bí ọlọ́gbọ́n àbàjá. Wọ́n gbọ́ oríire ó sì mọ dìde. Èmi àgbẹ̀kẹ́ ọ̀kí tí ń sọ dídùn bá gbọ́ ọ̀rọ̀. Ìlòdó mẹ́kùn ni wọ́n pèlé àwọn bàbá tẹ̀yìn. Ọmọ Olúńlá nìyẹn o, ọmọ Olúńlá o. Ìbí ọlọ́pọ̀dà ọmọ àrígbàbuwó. Ìnìyí nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àríkòkò mọ̀lẹ́kẹ̀, ọmọ jùlọ́lọ́sọ, ọmọ jùlọ́lọ́sọ, ọmọ jùlọ́lọ́sọ, ọmọ àdìfọ́jọ́ gbogbo dàbí ègbin. Ọmọ òjòwú ológbò méjì, ọ̀kan ṣoṣo tó ní ló fi ń jowú. Ọmọ ẹ̀yà, ọmọ ẹkùn, ọmọ òṣè pààrọ̀. Mo tún mọ ibi tí wọ́n ti gbé bí ọlọ́mọ ní Ẹ̀gbá Aláké. Mo ní èrò tí ọ̀rẹ́ Ẹ̀gbá kò mọ sáàfìrà nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀gbá Aláké o, Ẹ̀gbá Aláké ni wọ́n ti gbé bí ọlọ́mọ. Ẹ̀gbá ọmọ orò lọ́kà, Ẹ̀gbá ọmọ orò lọ́kà o. Ọmọ Olúpọ̀jọ́ bí o, ọmọ àṣẹ tí mú mi kan. Ẹ̀gbá ọmọ yúnmuyúnmu lọ́rọ̀ òkè o. Ọmọ Lísà bí agbòǹgbò àkàlà. Ọba márùn-ún níbẹ̀ lóde Ẹ̀gbá Aláké. Ṣebí gbogbo wọn ni dádé o. Olúbàrà ọba ni, Àkúrá ọba ni, Ọ̀ṣìlẹ̀ ọba ni, Olówó Òdùrú ọba ni, Aláké Ẹ̀gbá kan ọba náà ní kúkú ṣe. Ẹ̀gbá mo dé mo sẹ́yìn orò kí n tó ṣẹ́ tẹ́gùn mọ́lú. Ó tẹ́lẹ̀ kíní nílé yín, mo ní kẹ́ ẹ wá fòrò yán mi níjọ sí. Ẹni ń gúnyán lẹ́bẹ́, ẹni ń ro kàkọ́ mi níjọ. Mo gúnyán lẹ́bẹ́ tán,